adìẹ yìí wúwo lọ́wọ́, adìẹ funfun, adìẹ aláwọ̀ igi. Mo fẹ́ràn láti máa jẹ adìẹ. Ẹgbẹ̀rún 5, ẹgbẹ̀rún 1, ẹgbẹ̀rún 2, ẹgbẹ̀rún 3, ẹgbẹ̀rún 4, ẹgbẹ̀rún 5. Adìẹ yìí ṣe olówó pọ́kú. Èyí ṣe olówó pọ́kú ju èyí lọ. Ẹ ǹlẹ́ o. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀. Yes. Mo fẹ́ ra adìẹ. Èwo lẹ fẹ́? Èyí. Aláwọ̀ funfun yìí tóbi ju aláwọ̀ igi lọ. Bẹ́ẹ̀ni. Èló wá ní aláwọ̀ funfun yìí? Ẹgbẹ̀rún 5 náírà òun ni aláwọ̀ funfun yìí. Kí ló dé tó bá ti jẹ́ bẹ́ẹ̀? Ẹ fún mi ní adìẹ aláwọ̀ igi yìí. Olówó pọ́ọ́kú ni mo fẹ́. Ó dáa. Ẹ ṣé.